kọrin fún Sunday Igboho ìrù ẹkùn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lápapọ̀ ẹ jájọ kọ́ o bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí Sunday Igboho bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa. Èmi ò tẹ̀lé ẹni tó ní ọ̀lẹ alágbádá funfun tí ń kólé kẹ̀kẹ́ káàkiri tó joyè àwòdì tí kò lè gbé ẹdìyẹ o mi tẹ̀lé o. Olóyè Sunday Igboho ni mo tẹ̀lé. Àṣà ìwáṣọ funfun tí kó wa la òkú pupa já àṣà ìwáṣọ funfun. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ àṣà ìwáṣọ funfun tó kó wa la òkú pupa já àṣà ìwáṣọ funfun. Sunday Igboho àti àwọn èrò ẹkùn àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni wọ́n jọ gbé ìmọ̀ pọ̀ ẹ lọ bèrè ẹ lọ ṣe ìwádìí ní gbogbo àwọn tí wọ́n wà níbi tí wọ́n ti mú àwọn ọmọ wa wá sí ilé padà tí wọ́n jẹ́ ká rí àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ká rí àwọn ìyàwó wa tí wọ́n jẹ́ ká rí àwọn ọkọ wa. ṣé ẹ mọ̀ pé Sunday Igboho ni Mose ti wà nílẹ̀ Yorùbá ẹ ti gbàgbé nígbà tí Fáráò ìyẹn Fáráò tó ń ṣe játijàti tó ń ṣe rédèrèdè Ọlọ́run rán Mose sí wípé ìwọ Fáráò jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. Fáráò òun làwọn agbésùmọ̀mí ni wọ́n jẹ́. Mose tó kó wa la òkú pupa já òun ní Sunday Igboho jẹ́. Iṣẹ́ takuntakun ni wọ́n ṣe o torí àwọn àgbàlagbà wọ́n máa ní ojú ogun ó yàtọ̀ sí gbogbo nǹkan tí èèyàn kan lè fi ẹnu tẹ́bẹ́lú. Ibi tí wọ́n lọ láti lọ dojú ìjà kọ àwọn ọ̀bàyéjẹ́ yìí láti lọ bá àwọn tí wọ́n wá kó àwọn ọmọ kan nílùú Ògbómọ̀ṣọ́ tó kù díẹ̀ bíntín báyìí kó pé oṣù méjì láti lọ kojú wọn kó yàtọ̀ sí ojú ogun o torí bákan méjì là ń bá lọ sójú ogun ìsídà yíyè ìsídà kíkú ṣùgbọ́n olóyè Sunday Igboho àti àwọn ìrù ẹkùn àti gbogbo ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n gbàdúrà sí Ọlọ́run wọ́n sọ fún Ọlọ́run wípé tó bá jẹ́ nítòótọ́ ẹni tó ṣẹ̀dá ẹ̀dá iṣẹ́ ọwọ́ ẹ̀ òun la fẹ́ lọ gbàlà a gbọ́dọ̀ lọ re a gbọ́dọ̀ bọ̀ re. Ẹgbẹ́nu burúkú yín dà sọ́hùn ohun tẹ́ ò mọ̀ lẹ́ ò mọ̀. Olóyè Sunday Igboho kò kọrin kò jó yí pé bámbámú ni mo jó kò kọrin wípé àwọn ọmọ mi ìyàwó mi ẹbí mi kọ̀ọ̀kan kù sí mbẹ̀ lójoojúmọ́ ló ń sọ wípé àwọn ọmọ wa àwọn ìyàwó wa àwọn bàbá wa ṣe é rí pé ẹni eléyìí tó jẹ́ Sunday Igboho yìí ó tọ́ lásìwájú ogun ilẹ̀ Yorùbá ẹni tí ò joyè aṣíwájú ogun tó wá dìde bí aṣíwájú ogun ó jẹ́ ń sọ wípé òun ò ní ìdí oyè yín o ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí ẹ lọ fi ọwọ́ di oyè yín mú. ṣé ẹ mọ̀ wípé láàrin oṣù bíi mélòó kan sẹ́yìn a sọ wípé kí wọ́n stop bí wọ́n ṣe ń ja ìjà yìí kí wọ́n yéé ṣe fọ́nrán síta mọ́ torí fọ́nrán tí wọ́n ń ṣe yẹn àwọn karambani wọ́n ń lò against wọn ó ń jẹ́ kí wọ́n lọ máa bu omi tútù sí ọkàn àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa náà
wọ́n gbọ́ gbogbo nǹkan tá a sọ wọ́n tẹ̀lé wọ́n di ṣíṣe fọ́nrán yẹn wọ́n dínkù òun ló jẹ́ kí gbogbo nǹkan yìí kó kẹsẹ̀ járí. ẹni tọ́lọ́run bá fẹ́ dandan ni ká fẹ́ nígbà tá a fẹ́ tẹ́ tí a ò tẹ̀ fẹ́ fi ewì àtẹ tí a ò fẹ́ fi tẹ́dí ẹ gbà fẹ́ni tọ́lọ́run sọ pé ká gbà fún kẹ́ ẹ lè rọ́nà lọ kí ló dé tó yẹ pé Yorùbá àti ọ̀tẹ̀ 5 and 6 ni wá ṣùgbọ́n èmi ń tèmi o olóyè Sunday Igboho àti àwọn ìlú ẹkùn ohun lèmi tẹ̀lé o. gbogbo yín tẹ̀ sọ́sọ́kúsọ ṣé ẹ ti rí i pé Ọlọ́run ló wà lẹ́yìn Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ mo wá fi dá yín lójú yìí pé pẹ̀lú àṣeyọrí tí wọ́n ṣe yìí máa ṣe fírèmù olóyè Sunday Igboho síbi báyìí tí máa gbé síbi báyìí pé olóyè Sunday Igboho máa ṣe aṣọ ara máa ṣe aṣọ irú ẹkùn tí máa gbé síbi báyìí. Ọlọ́run sọ fún Mose yìí pé láọ̀pá arín ẹ gbà á lámọ́ òkun yìí òkú pínyà. àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá nínú ìyàngbẹ́ ilẹ̀ omi wá di ìyàngbẹ́ ó kọjá lọ omi ga báyìí lọ́tún omi ga báyìí lósì àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ. ṣé ẹ mọ̀ wípé Mose ti wá òun ni Sunday Igboho àwọn ọmọ Ísírẹ́lì àwa rẹ̀ nílẹ̀ Yorùbá yìí a kọjá láàrin wàhálà àwọn agbésùmọ̀mí Fáráò ó ṣègbè sínú òkun. ẹ wo aṣọ tọ́wọ́n ìrù ẹkùn tí wọ́n kó sí òun ló jẹ́ kó yẹ yín pé a kì í wọṣọ funfun ṣiṣẹ́ ọdẹ ẹ lọ bọ́ọ̀ṣẹ funfun lẹ̀ ẹni bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ṣọ́ ọ̀lù tó fẹ́ ṣiṣẹ́ ààbò òlu kì í wọṣọ funfun. ceremonial dress òun laṣọ funfun jẹ́ ṣe wá ní ìpín ńgbà tó gbóyè fún yìí nìsín ẹ ti wò pé oyè ceremonial ni tó bá pè yín ní pati lákè kẹ́ ẹ lọ tó bá pè yín ní pati lóko kẹ́ ẹ lọ tó bá pè yín ní Dubai kẹ́ ẹ lọ pẹ̀lú aṣọ funfun yín a máa lago kékékékéké ẹ̀yin náà wá gbé ẹ̀pákọ̀ dání gbogbo lẹ̀kẹ̀ tó yẹ kẹ́ni 12 lò ẹ̀ ti kó sọ́rùn. ìjẹ́ ṣé wọ́n lè ka àwọn tí wọ́n pẹ̀lú àwọn squad tí wọ́n lọ gba àwọn ọmọ tí wọ́n kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ gbà wọ́n sílẹ̀ ṣé wọ́n lè ka ẹgbẹ́ yín mọ ìyẹn ẹgbẹ́ aláṣọ funfun ẹ wá ní ilẹ̀ lògo yìí ògo wo lògo yín ẹ lọ wábì kan jókòó sí iṣẹ́ òye yín tí iṣẹ́ bá yé yín làákàyè orí yín máa pé nítorí pé iṣẹ́ òye yín lórí yín ṣe dọ́ta lọ́pọlọ yín ṣe dúdú lílàkàyè yín ṣe dọ́bà. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá ìkànnì Òkodoro ọ̀rọ̀ ní mídíà ibẹ̀ gangan náà ni ẹ já sí abẹ́yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa lórí Facebook wa wà ní @Òkodoro ọ̀rọ̀ ní mídíà lórí TikTok Òkodoro ọ̀rọ̀ ní mídíà lórí Instagram Òkodoro ọ̀rọ̀ ní mídíà lórí YouTube wa Òkodoro ọ̀rọ̀ ní mídíà ẹ sì má gbàgbé láti tẹ̀lé wa kẹ́sì tán notification button yìí sílẹ̀ nítorí àwọn fọ́nrán míì tí ó máa jáde ẹ bá wa láìkì àwọn fọ́nrán wa ẹ bá wa comment kẹ́sì bá wa share ojú tẹ fún wa kò ní fọ́ o etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. ọjọ́ wo ni ìran ọmọ Yorùbá fẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀ wọ́n ń pe ìran ọmọ Yorùbá ní láàdì àtúwá ń gbé ọmọ ẹranjó kí ló dé tí ìran ọmọ Yorùbá tá ò pé ọ̀dọ̀ àti òróǹro wa fún ìpàdé tó ní ìrònú àwọn òpònú kan ń pè wá àwọn àgbà kan tí wọn ò ní làákàyè àwọn tí wọn ò ronú bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ tẹ̀síwájú àwọn tí wọn ò gbèrò bí ègún arólẹ̀ bó ṣe fẹ́ ṣẹ́ lórí ìran ọmọ Yorùbá
wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè wá, wọ́n níṣẹ́ rí o, ẹnu lásán ni olóyè Sunday Igboho lónìí, òun nìyẹn o, wọ́n ti gba àwọn ọmọ tí wọ́n jí kó l'Ógbómọ̀ṣọ́ sílẹ̀. ṣé ẹ wá rí i pé a ò rí Sunday Igboho ń bẹ̀? mo wá rẹ́rìn-ín Sunday Igboho àti àwọn èrò ẹkùn àti gbogbo ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n jọ gbé ìmọ̀ pọ̀. ẹ lọ béèrè, ẹ lọ ṣe ìwádìí ní gbogbo àwọn tí wọ́n wà níbi tí wọ́n ti mú àwọn ọmọ wa wá sí ilé padà, tí wọ́n jẹ́ ká rí àwọn ọmọ wa, tí wọ́n jẹ́ ká rí àwọn ìyàwó wa, tí wọ́n jẹ́ ká rí àwọn ọkọ wa. ẹ lọ béèrè olóyè Sunday Igboho àti àwọn ìrú ẹkùn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo àwọn tó jẹ́ ikọ̀ ológun tí wọ́n ń lò bọ́n, gbogbo wọn pátápátá ni wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan láti lè mú àwọn tí wọ́n jí kó ní ìlú Ògbómọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, láti lè jẹ́ kí wọ́n gbà wọ́n padà. iṣẹ́ takuntakun ni wọ́n ṣe o, torí àwọn àgbàlagbà wọ́n máa ní ojú ogun ó yàtọ̀ sí gbogbo nǹkan tí èèyàn kan lè fi ẹnu tẹ́bẹ́lú. ibi tí wọ́n lọ láti lọ dojú ìjà kọ àwọn ọ̀bàyéjẹ́ yìí, láti lọ bá àwọn tí wọ́n wá kó àwọn ọmọ kan nílùú Ògbómọ̀ṣọ́ tó kù díẹ̀ bíntín báyìí kó pé oṣù méjì láti lọ kojú wọn, kò yàtọ̀ sí ojú ogun o, torí bákan méjì là ń bá lọ sójú ogun, ìsídà yíyè, ìsídà kíkú. ṣùgbọ́n olóyè Sunday Igboho àti àwọn ìrú ẹkùn àti gbogbo ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n gbàdúrà sí Ọlọ́run, wọ́n sọ fún Ọlọ́run wípé tó bá jẹ́ nítòótọ́ ẹni tó ṣẹ̀dá ẹ̀dá iṣẹ́ ọwọ́ ẹ̀ òun la fẹ́ lọ gbàlà, a gbọ́dọ̀ lọ re, a gbọ́dọ̀ bọ̀ re. àwọn ikọ̀ ológun wa àti àwọn ìrú ẹkùn Sunday Igboho wọ́n lọ síbẹ̀. ṣé ẹ mọ̀ wípé láàrin oṣù bíi mélòó kan sẹ́yìn a sọ wípé kí wọ́n stop bí wọ́n ṣe ń ja ìjà yìí, kí wọ́n yéé ṣe fọ́nrán síta mọ́, torí fọ́nrán tí wọ́n ń ṣe yẹn àwọn karambani wọ́n ń lò against wọn, ó ń jẹ́ kí wọ́n lọ máa bu omi tútù sí ọkàn àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. àwa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa náà, wọ́n gbọ́ gbogbo nǹkan tá a sọ, wọ́n tẹ̀lé, wọ́n dí ṣíṣe fọ́nrán yẹn wọ́n dínkù. òun ló jẹ́ kí gbogbo nǹkan yìí kó kẹsẹ̀ járí. wọ́n ń ṣe fọ́nrán, wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n sì ń gbàdúrà sọ́lọ́run wípé Ọlọ́run bá a ṣe débí ní ayọ̀ àtàlàfíà, mú ẹsẹ̀ wa jáde ní ayọ̀ àtàlàfíà, ẹnì kankan ò gbọ́dọ̀ ṣubú sójú ogun. lọ́jọ́ tí wọ́n ń sọ, wọ́n lérò pé àwọn kan ń sọ lásán ni, ṣùgbọ́n Ọlọ́run láago sí i gbágáhùn gbágáhùn gbágáhùn. Ọlọ́run fi òǹtẹ̀ lù. Ọlọ́run sọ yìí pé ó tó gẹ́, nílẹ̀ Yorùbá yìí ogun ò tún tẹ̀yìn jà wá mọ́. àwọn ikọ̀ ológun wa àti àwọn olóyè Sunday Igboho ìrú ẹkùn wọ́n lọ re wọ́n bọ̀ re o. wọ́n gba àwọn tí wọ́n kó l'Ògbómọ̀ṣọ́, wọ́n gbà wọ́n jáde ní ayọ̀ àtàlàáfíà. òun láti wá sọ fọwọ́ karambani tí wọ́n pè wá, tí wọ́n sọ yìí pé ṣé ó tán yín o, olóyè Sunday Igboho kọ́ ni kò sí inú wọn, kò ṣe kankan. yín náà la ṣe wá fi yé yín pé ẹgbẹ́nu burúkú yín dà sọ́hùn. ohun tẹ́ ò mọ̀ lẹ́ ò mọ̀. olóyè Sunday Igboho kò kọrin kò jó yí pé bámbámú ni mo jó, kò kọrin wípé
àwọn ọmọ mi ìyàwó mi ẹbí mi kọ̀ọ̀kan kú síbẹ̀ lójoojúmọ́ ló ń sọ wípé àwọn ọmọ wa àwọn ìyàwó wa àwọn bàbá wa ṣe é rí pé ẹni eléyìí tó jẹ́ Sunday Igboho yìí ó tọ́ lásìwájú ogun ilẹ̀ Yorùbá ẹni tí ò joyè aṣíwájú ogun tó wá dìde bí aṣíwájú ogun ó jẹ́ ń sọ wípé òun ò ní ìdí oyè yín o ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun yìí ẹ lọ fi ọwọ́ di oyè yín mú béèyàn ò bá joyè tó bá jẹ ilé sọmí ṣùgbọ́n tí akitiyan ẹ̀ tó wà lórí pé ìlú mi ò gbọ́dọ̀ bàjẹ́ wọn ò gbọ́dọ̀ kó àwọn ọmọ bàbá mi àwọn ọmọ ìyá mi wọn ò gbọ́dọ̀ kó wọn lẹ́rú ṣé ẹ mọ̀ wípé ẹni yóò dádé oyè láyé ṣùgbọ́n a ti dé ládé oyè lọ́dọ̀ Ọlọ́run ọba gbogbo yín tẹ̀ sọ́sọ́kúsọ ṣé ẹ ti rí i pé Ọlọ́run ló wà lẹ́yìn Sunday Igboho Igboho ṣà ọmọ Adéyẹmọ mo wá fi dá yín lójú yìí pé pẹ̀lú àṣeyọrí tí wọ́n ṣe yìí máa ṣe fírèmù olóyè Sunday Igboho síbi báyìí tí máa gbé síbi báyìí pé olóyè Sunday Igboho máa ṣe aṣọ ara máa ṣe aṣọ irú ẹkùn tí máa gbé síbi báyìí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ sọ wípé a ti gbowó lọ́wọ́ olóyè Sunday Igboho ní ẹni tá ò rí rí a ò ní fóònù nọ́mbà ẹ̀ lọ́wọ́ kò ní fóònù nọ́mbà wa lọ́wọ́ a ò jọ ń sọ̀rọ̀ ṣùgbọ́n nítorí pé ẹni tó lọ́run bá ń fẹ́ dandan ni káwa náà kò fẹ́ tí a ò bá fẹ́ tẹ́ ṣé mọ̀ pé Sunday Igboho ni Mose ti wà nílẹ̀ Yorùbá ẹ ti gbàgbé nígbà tí Fáráò náà ìyẹn Fáráò tó ń ṣe játijàti tó ń ṣe rédèrèdè Ọlọ́run rán Mose sí wípé ìwọ Fáráò jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ Fáráò òun làwọn agbésùmọ̀mí ni wọ́n jẹ́ Mose tó kó wa la òkun pupa já òun ní Sunday Igboho jẹ́ Ọlọ́run sọ fún Mose yìí pé la ọ̀pá arín ẹ gbà á la mọ́ òkun yìí òkun pínyà àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá nínú ìyàngbẹ́ ilẹ̀ omi wá di ìyàngbẹ́ ó kọjá lọ omi ga báyìí lọ́tún omi ga báyìí lósì àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ. ṣé ẹ mọ̀ wípé Mósè ti wá òun ní Sunday Igboho àwọn ọmọ Ísírẹ́lì àwa rẹ̀ nílẹ̀ Yorùbá yìí a kọjá láàrin wàhálà àwọn agbésùmọ̀mí Fáráò ó ṣègbè sínú òkun ẹni tọ́lọ́run bá fẹ́ dandan ni ká fẹ́ nígbà tá a fẹ́ tẹ́ tí a ò tẹ̀ fẹ́ fi ewé àtẹ tí a ò fẹ́ fi tẹ́dí ẹ gbà fẹ́ni tọ́lọ́run sọ pé ká gbà fún kẹ́ ẹ lè rọ́nà lọ kí ló dé tó yẹ pé Yorùbá àti ọ̀tẹ̀ 5 and 6 ni wá ṣùgbọ́n èmi ń tèmi o olóyè Sunday Igboho àti àwọn ìlú ẹkùn òun lèmi tẹ̀lé o èmi ò tẹ̀lé ẹni tó ní ọ̀lẹ alágbádá funfun tí ń kólé kẹ̀kẹ́ káàkiri tó joyè àwòdì tí kò lè gbé ẹdìyẹ o mi tẹ̀lé o olóyè Sunday Igboho ni mo tẹ̀lé àṣà ìwáṣọ funfun tí kó wa la òkun pupa já àṣà ìwáṣọ funfun olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ àṣà ìwáṣọ funfun tó kó wa la òkun pupa já àṣà ìwáṣọ funfun àti àwọn ìlú ẹkùn lápapọ̀ àṣà ìwáṣọ funfun tó kó wa la òkun pupa já àṣà ìwáṣọ funfun tó bá ti ṣe pé èèyàn tí ẹ gọ̀ kì í wọṣọ funfun lójú ogun ẹ̀yin mọ̀ ẹ fẹ́ ṣiṣẹ́ ọdẹ ẹ wá lọ́wọ́ top white ẹ náà gbébọn dání ẹ mọ́ ògùn dání ẹ fi rìn láàrin òru ṣé àwọn olè wọn ò ní yìnbọn mọ́ yín láti wájú lẹ́gbẹ̀ẹ́ látẹ̀yìn èèyàn kì í wọṣọ funfun ṣiṣẹ́ ọdẹ iṣẹ́ ogun yìí ó yẹ ra wájú ra wa lọ ẹ wo aṣọ tọ́wọ̀n ìlú ẹkùn tí wọ́n kó sí òun ló ń jẹ́ kó yẹ yín pé a kì í wọṣọ funfun ṣiṣẹ́ ọdẹ ẹ lọ bọ́ ṣe funfun lẹ̀ ẹni bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ṣọ́ ọ̀lù tó fẹ́ ṣiṣẹ́ ààbò òlu kì í wọṣọ funfun ceremonial dress
òun láṣọ funfun jẹ́. Ṣé wá ní òpin ńgbà tó gbóyè fún yín nìsín ẹ ti wò pé oyè sẹrimóníà ni tó bá pè yín ní pàtí lákè kẹ́ ẹ lọ, tó bá pè yín ní pàtí lóko kẹ́ ẹ lọ, tó bá pè yín ní Dubai kẹ́ ẹ lọ pẹ̀lú aṣọ funfun yín a máa lago kékékékéké ẹ̀yin náà wá gbé ẹ̀pá kan dání gbogbo lẹ̀kẹ̀ tó yẹ kẹ́ni méjìlá lò ẹ̀ ti kó sọ́rùn. Ṣé wá rí i pé ojú tì bá yín pẹ̀lú àwọn tó wà lẹ́yìn tí wọ́n ń ṣẹnu wọ́lọ́wọ́lọ́ tí wọ́n jẹ́ kí òkúta ńlá kó sínú ẹrọ̀fọ̀ gbàá tó fi ta sí i lára. Torí pé àwọn ni wọ́n kọ́kọ́ jáde tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ bá olóyè Sunday Igboho. Ìjẹ́ ta ló kọ́kọ́ sọ̀rọ̀? Ṣé olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ báyìí ni tàbí àwọn ọmọ Sunday Igboho ló sọ̀rọ̀ báyìí? Nìkan nú àwọn ọmọ yín ẹgbẹ́ aláṣọ funfun yìí tó fi wá ń sọ̀rọ̀ bá Sunday Igboho. Sunday Igboho ní ó ní èèyàn lẹ́yìn jù yín lọ. Ẹ lọ wórí íńtánẹ́ẹ̀tì out of 100% ẹ ní ju 2% lọ. Ẹ tẹ́ni tọ̀dọ̀ yín nígbà tí kan máa jáde ó ní ìkan ìyá mẹ́ta kan rè ìyá dúdú ìyá funfun ìyá pupa Ọlọ́run má jẹ́ ká yá wèrè. Tó ní pé ògo wọn ni ṣé àtògo yín ni àti ògo wa ni ta ló wá gba oríyìn báyìí? Ìjẹ́ ṣé wọ́n lè ka àwọn tí wọ́n pẹ̀lú àwọn squad tí wọ́n lọ gba àwọn ọmọ tí wọ́n kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ gbà wọ́n sílẹ̀ ṣé wọ́n lè ka ẹgbẹ́ yín mọ ìyẹn ẹgbẹ́ aláṣọ funfun? Ẹ wá ní ilẹ̀ lògo yìí ògo wo lògo yín? Ẹ lọ́wọ́ bí kan jókòó sí iṣẹ́ òye yín tí iṣẹ́ bá yé yín làákàyè orí yín máa pé nítorí pé iṣẹ́ òye yín lórí yín ṣe dọ́ta lọ́pọlọ yín ṣe dúdú lílàkàyè yín ṣe dọ́bà. Àbí ẹ ò tí ì gbọ́ wípé wọ́n ti kó àwọn ọmọ tí wọ́n jí kó l'Ògbómọ̀ṣọ́ wọ́n ti kó wọn padà sílùú. Ẹ wò bí ayọ̀ àti ìdùnnú bó ṣe ń ṣubú lura wọn nílùú Ògbómọ̀ṣọ́ ìyẹn ní Ọ̀yọ́ state. Tó bá máa sọ̀rọ̀ léèsì tó bá máa ṣàdúrà fáwọn èèyàn ẹ̀tọ́ àwọn aláàbò orílẹ̀-èdè Nàìjíríà àwọn òru ẹkùn Sunday Igboho ṣé wọ́n lè ṣàdúrà fún olórí yín àbọ̀ lè ṣàdúrà fún kọ̀ọ̀kan nù yín kí lè rí gbèsè? Gbogbo bẹ́ẹ̀ kú ṣe ń bú olóyè Sunday Igboho náà olóyè Sunday Igboho òkú ti ń rò olóyè Sunday Igboho òkú gbọ́tọ̀dọ̀ yín gbogbo gádàgádà tẹ̀ ń ṣe gbogbo gẹ́gẹ́gẹ́dẹ́ tẹ̀ ń ṣe àìlójútì tẹ̀ ń ṣe Sunday Igboho òrìtọ̀dọ̀ yín. Ibi tí wọ́n fọ́kọ̀sì sí òun ló fọ́kọ̀sì sí pé àní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n tọ́jú kó yìí wọ́n gbọ́dọ̀ kó wọn padà láyọ̀ àtàlàáfíà. Ṣé wàá rí báyìí ayọ̀ àtàlàáfíà ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ wà. Oríyìn ìwo lẹ́yìn wá gbà o pẹ̀lú aṣọ funfun tẹ̀ wọ́n kiri o. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé olóyè Sunday Igboho wọ́n deserve bó tẹ̀ jẹ́ pé a compose orin. Ẹ jẹ́ ká kọrin fún Sunday Igboho ìrù ẹkùn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lápapọ̀ ẹ jájọ kọ́ o. Bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa. Bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí. Sunday Igboho bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa. Bàbá o bàbá o bàbá o k'Olúwa dá bàbá sí fún wa. Ẹ̀yin yẹn wá ẹ bá pín fọ́nrán yìí ẹ jẹ́ kó délé kó dóko ẹ bá pín ẹ bá comment ẹ bá like ẹ bá share ojú tẹ fún wa kò ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di òkodoro ọ̀rọ̀ ní mídíà èrè o.